Praise the Lord. Praise the living Jesus. Let us pray. Our Heavenly Father, we thank you. We bless your name for the grace, the opportunity that you give us to see another day ahead. We bless your name for protecting us. We bless your name for being with us. Lord, be thou exalted in the name of Jesus. Thank you, Father. In every area that we are sinning against you, Daddy, forgive us in Jesus' name. We ask for your spirit, Lord, release upon every one of us in the mighty name of Jesus. The hour has come on. We want to listen to your word. Father, speak to us in the name of Jesus. In Jesus' mighty name, I've prayed. Amen. Okay, gbogbo ènìyàn gbogbo pàápàá lórílẹ̀-èdè àgbáyé àti alórọ̀fẹ́ àti máa wo mi lówùúrọ̀ yìí. Okay, gbogbo ọmọ Ọlọ́run pátájà kì í jádò orílẹ̀-èdè gbogbo àgbáyé ní gbogbo tí ẹ wà. Ohun tí Olúwa fi rán mi sí wa ní òní yìí tí ó jẹ́ ọjọ́ ìsinmi. Bí ẹ̀mí Ọlọ́run ti kọ sí mi láti jẹ́ kó di mímọ̀ fún gbogbo àgbáyé, àwọn aláṣẹ tó wà ní onípò ní gbogbo àgbáyé, gbogbo àwọn ọmọ Ọlọ́run pátá àti gbogbo ènìyàn tó wà lórílẹ̀-èdè àgbáyé. Mo ń gbàdúrà bí a ti ń gbọ́ yìí. The Lord in infinity mercy will bless your soul in the name of Jesus. Ohun tí a fi sí mi lọ́kàn náà ni wípé máa wo Jésù, looking unto Jesus. Máa wo Jésù, looking unto Jesus. Wíwo Jésù. Jésù yìí tí a ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, òun ni ọmọ bíbí Ọlọ́run kan ṣoṣo tí Ọlọ́run gbé kalẹ̀ fún iṣẹ́ ìràpadà gbogbo aráyé. Òun ni Ọlọ́run gbé kalẹ̀ fún iṣẹ́ ìràpadà gbogbo àgbáyé pátá. Àti pàápàá jùlọ tí a bá wo àkókò tí a wà yìí, àkókò tí gbogbo orílẹ̀-èdè wà nínú wàhálà àti làásìgbò, tí àìsàn tí gbogbo ènìyàn mọ̀ sí pandemic, universe disease that is affecting all nations, killing both old and young. I want to speak to every one of you, wherever you are this morning, that you should be looking unto Jesus, the author and the finisher of our faith. Òun ni olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ wa. Bíbélì jẹ́ kó yé wa nínú ìwé Hébérù orí 12. I will read in English, I will read in Yoruba language. Ìwé Hébérù orí 12 ẹsẹ̀ 2. Ó ní kí a máa wo Jésù olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ wa, ẹni nítorí ayọ̀ tí àgbéka iwájú rẹ̀ tí ó farada àgbélébù láìka ìtìjú sí, tí ó sì jókòó ní ọwọ́ ọ̀tún ìtẹ́ Ọlọ́run. Looking unto Jesus, the author and the finisher of our faith, who for the joy that was set before him endured the cross, despite the shame, and is set down at the right hand of the throne of God. Tí a bá wo orílẹ̀-èdè àgbáyé lónìí, ohun gbogbo tí a ń wò tí a kíyèsí tẹ́lẹ̀, wọ́n ti ní ìjákulẹ̀. Technologies is failed. The government is failed also. And I'm using this opportunity to let you know that our leaders of this great mission for this year worldwide, for this year watchword. This watchword is just like a prophecy. It's just like a prophecy. Akọ́mọ̀nà ọdún yìí nínú ìjọ Àpọ́stélì ti Kristi tí Ọlọ́run tí ọwọ́ àwọn bàbá wa aláṣẹ ìjọ ẹ̀kọ́ ìsọtẹ́lẹ̀ ní bí ẹ̀mí Ọlọ́run ti fi fún wọn. So I want to read Isaiah 45 verse 22. I will read in English and Yoruba as well. Kọjú sí mi kí a sì gbà yín là gbogbo òpin ayé, underline, gbogbo òpin ayé
a ó sì gbà yín là sí nítorí èmi ni Ọlọ́run kò sí ẹlòmíràn. Praise the Lord. Torí èmi ni Ọlọ́run kò sí ẹlòmíràn. I read in English. Look unto me and be ye saved, all the ends of the earth, for I am God and there is none else. Kò sí ẹnìkan níbìkan tó lè gba orílẹ̀-èdè àgbáyé là. Gbogbo ẹ̀yin àwọn ọmọ Ọlọ́run gbogbo àwọn òṣìjọba, gbogbo àwọn aláṣẹ ìpínlẹ̀ orílẹ̀-èdè àti gbogbo àgbáyé, ẹnìkan tó lè gbà wá là tí a lè kọjú sí lákòókò yìí, òun náà ni Ọlọ́run, òun náà ni Jésù Kristi, òun náà ni Jésù Kristi. We need to turn back to Christ. All powers are tested, failed. Let us turn back to Jesus Christ. He's the only one that we can look to and deliver us from this problem, from this calamity that is befalling on all nations. He's the one that can save us. Let us turn back to Jesus Christ. He's ready to deliver us. Gbogbo ẹ̀yin bàbá àwọn òṣìjọba orílẹ̀-èdè gbogbo ní gbogbo àgbáyé, ní orílẹ̀-èdè kankan, àwọn ààrẹ àti gbogbo àwọn òṣìjọba wọn pátá, ẹ jẹ́ ká padà sọ́dọ̀ Jésù. Òun nìkan ló lè gbà wá. Gbogbo agbára ti fail, gbogbo ọgbọ́n, gbogbo ìmọ̀ ó ti fail, technologies fail. So let's turn back to Jesus Christ. He's the one that can deliver us. Tí a bá sì ti ń padà sọ́dọ̀ rẹ̀, mo ní ìgbàgbọ́ nínú Kristi pé yóò gbà wá lórílẹ̀-èdè àgbáyé, yóò tú wa sílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo àgbáyé. Torí náà ẹ jẹ́ padà sọ́dọ̀ Jésù. Àìsí lọ́dọ̀ Jésù ló mú kí wàhálà yóò ṣẹlẹ̀. Àìsí lọ́dọ̀ Jésù ló mú kí wàhálà wọ orí gbogbo orílẹ̀-èdè. Àìsí lọ́dọ̀ Jésù òun ló kó bá gbogbo orílẹ̀-èdè àgbáyé. Ẹ jẹ́ padà sọ́dọ̀ Jésù. Ó ṣetán láti gbà wá. Ó ní ààyè sì ń bẹ nílé ọ̀dọ́ àgùntàn, ẹwà ògo rẹ̀ ń pè ọ́ máa bọ̀. Jẹ́ ká padà sọ́dọ̀ Jésù. Kò sẹ́ni tó burú jù tí ó lè gbà. Ó ní agbára ju pandemic, ó ní agbára ju gbogbo agbára lọ. Tí a bá sá sí ọ̀dọ̀ rẹ̀ yóò gbà wá. Orúkọ Jésù Olúwa mo gbà á ládùúrà. As we are looking unto Jesus this morning, the Lord will deliver you in the mighty name of Jesus. Amen. Bíbélì pé nígbà tí wọ́n gbé ètò sókè ní àríjù, gbogbo àwọn tó wò wọ́n yè. Nígbà tí àwọn ẹjọ́ amúgbé wọn bẹ̀rẹ̀ sí ní ṣàwọn ènìyàn, àgbé ètò sókè ní àríjù, àwọn tí ó wò wọ́n yè. Iye àwọn tó bá wo Jésù pàápàá nínú àkókò tí a wà yìí, a ó ní ìyè. Olúwa yóò gbà wá, yóò tú wa sílẹ̀. Bí àwọn ènìyàn ti ń kú ní gbogbo àwọn orílẹ̀-èdè gbogbo torí àìsàn búburú yìí, bí àwọn èèyàn ti ń wọ wàhálà nítorí àìsàn búburú yìí. Oh God, I want to tell you that you can look unto Jesus the way the Israelites did in the wilderness. It will deliver every one of us. Look unto Jesus, the author and the finisher of our faith. The Lord bless you. I'm reading from the book of Psalm 60, verse 11. Psalm 60, verse 11. Psalm 60, 11. Listen, and listen good. Psalm 60, verse 11. Said, give us help from trouble, for vain is the help of man. God. Fún wa ní ìrànlọ́wọ́ nínú ìpọ́jú nítorí pé asán ni ìrànlọ́wọ́ ènìyàn. Ẹnìkan tí gbogbo àgbáyé lè sátọ̀ lọ fún ìrànlọ́wọ́ tó lò tí wá sílẹ̀, òun náà ni Ọlọ́run. Òun náà ni Jésù Olúwa. Òun lẹni tí a pa nítorí ẹ̀ṣẹ̀ gbogbo ayé. Òun lẹni tí a gbé sí orí àgbélébùú. Òun náà ni ẹni tó kú nítorí ayé nítorí ẹ̀ṣẹ̀ gbogbo àgbáyé. Òun nìkan ló lè ràn wá lọ́wọ́ ní àkókò tí a wà yìí. Lẹ́yìn rẹ̀ kò sẹ́lòmíràn. Gbogbo àwọn olórí, gbogbo àwọn tá a lè sábà, àwọn alágbára, àwọn olówó, àwọn ọlọ́lá, àwọn gan wà nínú ìdààmú pandemic. Ẹnìkan ṣoṣo tí a lè wojú rẹ̀, tí a lè sábà báyìí, tí a lè ní ìgbẹ́kẹ̀lé ayé nínú rẹ̀ fún ìtúsílẹ̀ ní gbogbo orílẹ̀-èdè àgbáyé is Jesus Christ.
There is no any other God. There is no any other person except Jesus Christ. Torí náà, bí ẹ̀mí Ọlọ́run ti ń darí mi sí gbogbo àgbáyé lówùúrọ̀ yìí, níbi gbogbo àti àwọn tó bá lórí ọ̀fẹ́ láti máa wò mí lọ́wọ́lọ́wọ́, ẹ padà sí ọ̀dọ̀ Jésù Kristi. Ẹ padà, òun lẹni tó lè ràn wá lọ́wọ́. Asán ni ìrànlọ́wọ́ ènìyàn, asán ni ìrànlọ́wọ́ ìjọba, asán ni ìrànlọ́wọ́ àtọ́ technologies. Jésù Olúwa ni ìrànlọ́wọ́ tòótọ́ tí Ọlọ́run gbé kalẹ̀ ní àkókò yìí. Ẹ fà wá sí ọ̀dọ̀ Kristi. A ó yè kúrò ní àwọn àìsàn wọ̀nyí. Lórúkọ Jésù Olúwa, bí o ti ń wò mí lówùúrọ̀ yìí tí o dẹ̀ ń padà sí ọ̀dọ̀ Jésù, a ó rí ọ̀nà àbáyọ kúrò nínú ogun tó ń ja orílẹ̀-èdè gbogbo lórúkọ Jésù. I'm reading from the book of Psalm 62 verse 8 also. Gbẹ́kẹ̀lé ní ìgbà gbogbo ẹ̀yin ènìyàn, tú ọkàn yín jáde níwájú rẹ̀. Ọlọ́run ààbò wà fún wa. Trust in him at all times. You people, put your heart before him. God is a refuge for us. Ọlọ́run ààbò wà fún wa. Tí a bá gbẹ́kẹ̀lé tí a súnmọ́ tí a wà nínú rẹ̀, ó ní kìkì ojú wa la ó fi rí, kò ní wá sí ọ̀dọ̀ wa. So gbogbo ọkàn tó ń gbọ́ mi lónìí, mo ń sọ tí o bá lè padà tó ní ìgbẹ́kẹ̀lé nínú Kristi. Gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lórílẹ̀-èdè wọ̀nyí, bí àwọn ọmọ Ísírẹ́lì ti wà ní Góṣẹ́nì ní ọjọ́ wọn ni, tí ibi ò lè wọbẹ̀ nítorí pé Ọlọ́run ààbò wà fún wọn. Ẹnikẹ́ni tó bá lè sá sí ọ̀dọ̀ Kristi ní àkókò tó ní ìgbẹ́kẹ̀lé nínú Jésù Olúwa, mo fẹ́ sọ wọn pé ìdààmú orílẹ̀-èdè wọ̀nyí ò ní nípa àti ìpín sí. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run lákòókò yẹn má ṣe rẹ̀wẹ̀sì, ẹ má ṣe sẹ́ ìgbàgbọ́. Bó ti jẹ́ wípé lẹ̀kùn ilé Olúwa tì fún ìjọsìn, ẹ má jẹ́ kí tẹ́ḿpìlì ọkàn yín lẹ̀kùn tẹ́ḿpìlì ọkàn yóò tì. Ẹ padà, ẹ dúró nínú Kristi. Ẹnikẹ́ni tí ó bá ti dúró nínú Kristi, ó ti wà ní Góṣẹ́nì Ọlọ́run. Torí náà ẹ gbẹ́kẹ̀lé ní àkókò yìí. Ẹ wú ìgbà ìkẹyìn làwọn yìí, ìdààmú tó máa bá ayé ní ìkẹyìn ni. Ẹ gbẹ́kẹ̀lé Jésù. Gbogbo èyí dẹ́ tí lórí ọ̀fẹ́ àti mọ Jésù. Ẹ padà, ẹ gba Kristi lólúwa àti olùgbàlà. Bíbélì wípé a ó sì gbà yín là. A ó sì gbà yín là. If you can accept Jesus Christ as your personal Savior, and you will be saved. That is what the Bible says. If you can accept him, you'll be delivered from this pandemic. You'll be delivered from the troubles that is affecting the whole nation. So the hour has come. Come back to Jesus. Return back to Jesus wherever you are. Tó bá lè padà, tó gbẹ́kẹ̀lé, a ó tú ọ sílẹ̀. Ẹ wo gbogbo èrò tó wà lórílẹ̀-èdè àgbáyé lónìí. Báwo ni ìbá ti dára tó? Kí àwọn aláṣẹ orílẹ̀-èdè gbogbo, àwọn olórí, àwọn ọlọ́lá, àwọn olówó wọ̀nyí, kí á bẹ̀rù Ọlọ́run bí a ti bẹ̀rù pandẹ́míkì. Ìbá dára ká bẹ̀rù rẹ̀ bí a ti bẹ̀rù àwòsàn kúrú tó ń yọ orílẹ̀-èdè àgbáyé lẹ́nu yìí. Tí a bá lè bẹ̀rù Ọlọ́run, there will be peace in all nations. It's because we don't fear God. We have done wrong in His presence. That is why we have witnessed all this throughout the whole nations in the world. Let us pray God. Let's turn back to Him. Let us trust in God. He will surely fight for us. Let me read the book of Psalms 37, verse 40. Psalm 37, verse 40. I will read both in English and Yoruba as well. Olúwa yóò sì ràn wọ́n lọ́wọ́, yóò sì gbà wọ́n lọ́wọ́ ènìyàn búburú, yóò sì gbà wọ́n là nítorí tí wọ́n gbẹ́kẹ̀lé. And the Lord shall help them and deliver them. He shall deliver them from the wicked and save them because they trust in Him. Hallelujah. Yóò ràn wọ́n lọ́wọ́ àwọn ènìyàn búburú. Pandemic. Ènìyàn búburú is a spirit of this world. Trust in the Lord. He will deliver you. He will deliver you. If the whole nations can put their trust in God, will deliver us. It's because we do not put our trust in God. We put our trust in our leaders. We put our trust in the
politicians and the government of the nation. That is why there is struggle in our nation. Let us put our trust in God. He will help us and He will deliver us. I want to use this opportunity to plead to all nations. Let the church of God operate. When we pray, operate, we pray to our God. Nínú ìwé àwọn ọba, àwọn òrìṣà Báálì bí Ọlọ́run wọn láti òwúrọ̀ títí di àṣálẹ́. Iná ò bọ́lẹ̀. But when it is told of Elijah, the prophet of the living God, he called upon the Lord. Oh God, Ọlọ́run dẹ̀ fi iná destroy gbogbo ẹbọ àtòmí àti gbogbo rẹ̀. Ọlọ́run fi iná jóná. Let the church of God operate. Let us pray to our God. And God of Ayọ̀ Babalọlá, He never fail us. Let us pray to God. And we believe in God that He will destroy all these things, all this pandemic, all this disease that is affecting us. Tí a bá lè ké pe Ọlọ́run, Olúwa yóò jó dànù. Olúwa yóò parẹ́, yóò parun. Torí náà, ẹ gba Ọlọ́run láàyè ní orílẹ̀-èdè gbogbo ní àgbáyé. Ẹ fi àyè fún Ọlọ́run. Bí o bá ta bó ti rí lọ yìí, ẹ jẹ́ padà sọ́dọ̀ Ọlọ́run, ẹ jẹ́ kó lọ ké pe Ọlọ́run. Let every one of us call upon our God. Elsewhere, I want to challenge all the ministers of God. Let us pray. Let us pray to our God. Gbogbo ilé tó ṣẹlẹ̀ yìí, àmì òkùnkùn ni. Ẹ jẹ́ gbàdúrà sí Ọlọ́run wa kí ohun gbogbo tó wà lórílẹ̀-èdè àgbáyé kó lè wà nípò. Kí gbogbo àwọn àìsàn burúkú wọn kó lè gbiná sọnù. Nítorí náà mo gbàdúrà nígbà oúnjẹ ti gbọ́ mi. A tú ọ sílẹ̀ nínú àìsàn ní orúkọ Jésù. Praise the living Jesus. In conclusion, ohun tí ó ṣẹlẹ̀ yìí sọ fún wa wípé òpin dé. Òpin ti dé. Ewu ìgbà kẹ́yìn ayé ni a wà yìí. Jésù Olúwa kò jẹ́ kí eléyìí kó ṣókùnkùn sí wa. Kò jẹ́ kó ṣókùnkùn sí wa. Ó ti sọ tẹ́lẹ̀. Ìgbà kẹ́yìn onírúurú àìsàn yóò wà. Orílẹ̀-èdè kan yóò dìde sí kejì, ìlú sí ìlú, ọmọ sí bàbá. Àwọn ọmọ yóò gbé màmá àti bàbá wọn tà. Àwọn bàbá kan yóò fa ọmọ wọn ṣe bó ti wù wọ́n. Torí náà òpin nìyí o. Gbogbo orílẹ̀-èdè àgbáyé pátá ẹ jẹ́ ká kíyèsí wípé we are in the end time. We are in the end time. Ohun tí a sì nílò báyìí, òun náà ni pé kí a sàsálà fún ẹ̀mí wa. Kí a sàsálà fún ẹ̀mí wa. Nítorí wípé Jésù Kristi ó ń bọ̀ wá láìpẹ́ ọjọ́. Níbo yóò bá ọ? Jésù bọ̀ lófurufú ẹláyọ̀, ọjọ́ ayọ̀, ọjọ́ ayọ̀. Jésù ń bọ̀ lófurufú. Ó ń bọ̀ láti wá kó àwọn ènìyàn rẹ̀. Nítòótọ́ ọjọ́ ayọ̀ ni, but ọjọ́ ẹ̀pọ́n kẹ̀kẹ́ ni fún àwọn tó kọ̀ láti gba Kristi lólúwa tó olùgbàlà. Ọjọ́ ẹkún ni fún àwọn tó kọ̀ láti tẹ̀lé Kristi, láti gbà á gẹ́gẹ́ bí olúwa tó olùgbàlà. Ọjọ́ wàhálà ni, èyí tó kì í ṣẹlẹ̀ kì í ṣe wàhálà. Wàhálà ńlá kan bọ̀ fún gbogbo àwọn ọkọ̀ tó kọ̀ tí kò bá. Ibo ló wà láàárọ̀ yìí? Where are you this morning? Nigeria, where are you? It is time for you to turn back to Christ Jesus. It is time for you to put your trust in Him. It is time for you to flee from your sin. It is time for you to look unto Jesus Christ in prayer. It is time for you to look for Jesus Christ in holiness. It is time for you to look unto Jesus Christ in endurance. Àkókò ní o, ìgbà tí ń lọ, ayé ti dòbó, ìrọ̀lẹ́ ayé láwà. Àkókò náà ní fún gbogbo ènìyàn láti wo Jésù nínú àdúrà, láti wo Jésù nínú ìwà mímọ́, láti wo Jésù nínú ìfàyàrán, láti wo Jésù nínú ìfaradà, láti wò ó nínú ìṣẹ̀lẹ̀ kí ìṣẹ̀lẹ̀ gbogbo tí ó bá ń ṣẹlẹ̀. Àwọn ọmọ Ọlọ́run gbogbo, ẹ má jẹ́ kí eléyìí ó sọ wá di apẹ̀yìndà. Truly the church was closed, but the temple of the living God in you was not closed. Má jẹ́ kí eléyìí ó sọ wá di aláàárẹ̀ nínú ìrere. Má jẹ́ kó sọ wá di apẹ̀yìndà.
ẹ má jẹ́ kó sọ wá di ọmọ Ọlọ́run àná, ẹ má jẹ́ kí eléyìí kó gba èrè lọ́wọ́ wa, ẹ má jẹ́ kó sọ wá di ọ̀nà àpáàdì. Ẹ jẹ́ ká túbọ̀ múra, ẹ jẹ́ ká túbọ̀ múra, kò ní pẹ́ kí sì yóò fi dé. Mo ń gba aládùúrà lórúkọ Jésù Olúwa. As you are listening to me this morning, the Lord will bless your soul. The Lord will bless your soul. Don't forget where we started this sermon, looking unto Jesus, the author and the finisher of our faith. I pray the Lord in infinite mercy will bless every one of you and will bless your soul in Jesus' name. At this time of next week, you meet us again. Today, most of you, peace be unto you.